Sorry, to ba ti bo de bayi o fo mole waju re iwo re re o o tun gbodo ba yan pin eyin je ko si gbodo je ki won fo eyin waju re mo ogbo oluwa ni osoko tu Alasejo pere ni te alasejo pere ni te igbo o mo pe ojo gbogbo nto le ojo kan ni to ni nkan a mo te kaka to mo do wa bo ki njoba ta ko mo je kenu mi oran le iwo ina ni gbogbo ito yi pata lo de po la mi e je awon omo lomo lo mo mu gbogbo gba Enba kini okun mo o je ijo ba le bebe asaje le la enu re ko be eyan ni wo to so fun ai pe eye meta din logun ni nbe lapa re o wa gbe fo ni nsin e dakun o fo o le ron Asalo e pada wa rayin e pada wa iya mebe wa jagun ni jagun waju yin e ta ni jode apirin waju ode apayan o ti da e ta ni jaja mo sa ti tin pe mo ohun bo ba wa ri baun a te gbe bayi lese tele o so mi le ron to mi ra baun sorry wo kabiyesi ayo wo ile wulo gidi mo so da labo ara latoni kini wu jade leyin mi ikeni kini jade ye ike ye ya wo le sin la ki le wi so ba ori bi mo se sawa mo ni o ma mu nkan re lo e da ku won e so mo oju ni omo enu ni mi ni won ba fi gbogbo enu soro si mi ko le ye mi ni ko le ye mi ni o ndele
ti peju e le roko mo amo te ba ni sisale bi buso kan ke ya sowo otun bayi le ebute e roko oju omi ti o gbe yin soda son eh I shall not want oh he makes me to lie down in green pastures he lets me beside the still waters. All right. He restores my soul. Yep. All right. He leads me in paths. Did Babangida tell you he was going to take this long? No, he didn't. I don't even know where they went to. Let's get in that. You know what? You have to wait for him. I know that. So that we can trace the village. Okay? Why is it? Don't worry, don't worry. If I go there and I don't see your home. So when they come back, just bring them here. Okay. You okay. Catch your way at the gate. Yeah. So Ruth. And Joe. Joe, you wait too. Our friends are still coming, so just wait. Wait. Our friends are still coming, so wait. Even when I'm walking on the wrong side of life, this is the village. So we're there, right? Yeah. Oh, thank God. Munka Wajin. At last. Mungo Diwala. You know what? Hey! I'm heavy monkey with him. Let's just change here. So that they don't suspect we are core members. Now I'm sure you got who can I have my mask? Oh,
Obin ateyin to lasan lasan kan o le ba wa deru ewo nle yi ni bo yo fara ka ta ni egbe aje jo la je yo ru ojo ko tu buru ah o buru ah ewo bo ba wo o le so odidi eyan de yeyele bo ba dele ojo ko tu bayi to ba ri to so ewure mole bayi ero de odidi eyan lo so mole te eh Eh, le pauvre car on y coule l'eau. Cachigou l'obaron. Cabaron calé l'eau, son coutu. Abi balogou. Oh mon gars, cachou l'olori, cachou l'eau, bédialo. Ah, mon cabis. Et d'après, j'ai mis mon malak, qui mon malak, qui kawa. Eh iru odun alagemo su ta fe se bi ya ba dogbon pe kabiyesi won wa ko wa ba wa sayeye a le ba soro a si le la loye eh edo ewo le fe pe nu won jomo ko ba meji ni nbe lori koro eh eh kabiyesi obo yin koro gangan la pe eni o la oni koro la wa pe pe ko wa ba wa sodun ba le raye eyan o lati ba yan abi eyan loye mo ti wi baba se ri oro ti ekeji mi to ni oro ni o se a pe yin baba wa na le so pe kare ka po iye ni be ni ka pe oba won ko wa ba wa so dun ki gbogbo oro odun yan gba se mo pe ngba to ba wa e lo to ma ko si laarin wa ni eh a je pe bi se o ba pe ni enikan e pe se eh Bonjour. Ni ki abai lo ba njise fun oba onikoro oni mo ni mo fe ko wa ba wa sodun alagemosu wi pe ohun ni gbogbo ilu wa nbi nfe ko wa je alejo pataki hun wa o gbodo je ale oso ko tu ogbo ko si lohun la alejo pataki ta fe ko wa je aye si fun anjo na wo ita mo ju le yo ko gbodo gbe o mo bien
emi lo ade emi ni o salaye ipade gbogbo eleye ta se koja emi lo le ta fi ri o wo iya nbinu ta ni ya yan ngo iya melo lo ni iya melo lo mo iya osukotu won binu won sin binu lo lo bayi abi be ni o iya yin ni osukotu ki se iya temi ha emi lo ade te se nu gbagba aye bu mi ni enu e hey. Wo dudu re latako I bebe to si rin o lagbara be o mo royan ti iya je indana ki lo nbi o ninu gan yo sha ni nkan to nbi onu o se nbi iya ti daje emi ati eye ganu bi o ti da ko hun ti e wa ro lokun ara re pe mu jebi temi si mo lokun ara mi pe hun o jebi so wa ye ki iya wa ni ki aduro emi oni ye merin di logun ki ma be oni ye meta loju gbogbo mo egbe to ku ah ah iyun wa je titun sebi lojo kini anawo na wa nbe to ni ki emi eleye merin di logun ki lo mo be eleye meji iyen e wonu emi o le gba ni mo wi mo le gba aye bu mi ore mi anu en se mi be anu awon mo esin se mi roti pe o igberaga lo nsiwaju iparun indana kini ki wa lo so fun mo ba abi be ni o eleye melo ni tin be legbe re o sise da po mo wa ni eleyo kan ni o wa re ba mi wi fun ya yin eni emi ni to ba ti le be eleye kan yi loju gbogbo awo mo egbe to ku emi kini mo se tan lati foriji gbe lo esun ki mo wi lenu ki o didi iya iya osukotu ko be eleye kan ah e lo jise fun eni bo na ti mo wi pe oba ni mi labule deran loro ni gege bo na ti joba labule oyin koro re lohun wi pe mo ni emi ni oba kan oju oba lo o ko fun mi ni owo mi bi be ko yo kun abuku yo kun abuku yo kun idin eyin wo emi ni yawa ale yawa eku gale yawa eku gale ìyàwó arákùnrin yìí ló wá láti ìlú dẹran lóró ó sọ pé ọba dẹran lóró pé ó pe ìlú wa yìí sí ọdún alágẹmọ tuntun fẹ ṣe ó wá wá sọ fún ọba wa lọba wá wá ní kí n mú wá bá yín ní àyín pé ọrọ tẹ bá ti sọ òun làbẹ gé ìwọ náà sọrọ fún ìyàwó ọsọkòtù. Yọ ọsọkòtù ọ sọ fún mi kọsọ yọ ọsọkòtù. Ṣé ìṣepo lárùn ọpọlọ. Èmi náà mọ̀ ìyàwó. Kí ìwọ náà ṣe. Bọ́ọ̀dì oje. Ìyàwó. Lórí kórí. Ẹkùnlé ìyàwó. Bó lọ hùn. Ìyàwó ká má parọ́ ọ̀hún ò dáa. Kò sí tọmọbìnrin ò sọ tán àbí. Kò sí ìyàwó. Tí ò sọ tán èmi ló ń ẹnu mi ò gbá ìyàwó. Ẹnu rẹ ò gbá. Ó dáa báhùn. Wọ́n bẹ ọwọ́ bẹ gbà ń bá fọ̀bẹ gẹnu rẹ ẹnu rẹ ó là láti sọ. Ẹ má bínú ìyàwó ẹrù ló bá mi. Kí ló wí oje? ó ní ẹ̀fà àbùkù kan ó ní ìpàdé tá a ti kọjá rí pé kóun lọ bẹ ẹlẹ́yọ kan. Bẹ́ẹ̀ ni ìyàwó. Ṣé ẹ wí fún pé mo ní ó máa tẹ̀lé yín bọ̀ wá yín? Ọ̀rọ̀ tó sì ń jẹ gárántì. Kò tiẹ̀ jẹ rántì mi. Kí ló sọ wí? Ó ní tẹ́yìn náà bá lè bẹ ẹlẹ́yọ kan ṣoṣo níwájú gbogbo àwọn èèyàn. Àrífín èmi tó ṣe jẹ́ pé ìyá ẹ̀mí ó pọ̀ gọ́rùn-ún lóṣù mẹ́ta sígbà tá a wà yìí ló wá wí bá òun fún mi. Ó ti dáa. Kí ló kọ̀ tí? Ó yẹ lọ́ọ́ kẹ́ni ìyá wa. Wọ́n pé kí n wá kúnlẹ̀ bẹ́ ọ́. Lára ìyá wa. Yá kí n bẹ́ ọ́. Ìyá wa lára. Lónìí ọlọ́dún mo forí rẹ̀ padà. Ọ̀gá! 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 Ọ̀gá!
Ah!
Lord, in the name of Jesus, brethren, let us pray for this land. Let us pray for this land. Let us be passionate about their souls. Let us be passionate about their souls. Let us tell God, Lord, in the name of Jesus, take control of this place. Take control of this place. In Jesus' name we are praying. Oh, look. You. Olorun wa fi be yin lati ma kimi o lati bi ojo meta kon gbogbo nje ta ngbuwa la nda pada le npe Jesu ni e ma je le npe Jesu ni e ma mu Olorun oro to ba hun e wo bo ba po ju bayi lo emi o lo gun Instagram wi fun yin mo tin we ni sinsin ke e wo ni ke wa re ijo e wo ni ke wa lo ijo bi mo ti so fun yin o Olu o ku so lo All those who want to go and meet you, go and meet. Now go to Allah, Allah. Now go to Allah. Keke owo le ile mo gbo loni ale adigun loruko temi okun meta okini ti o se fi jokele omiran ti o se wo loju ore mi re adi o olori oba je olowo la wa gba lowo re Adigun Adio Eyin wa mo lori yin Aya ma ku o Se se pa si win Ana si mi Ana si mi Ana si mi Ana si mi e dapo e duro baun Ibere mo bere lowo yin o. Mo bere lowo yin ni. Mo ni se pe nsin win. Ti da be. Eyin wa lati deran loro. E wa gbe mi ran yin. E pe yin o gbo lori lowo mi. E da ko buru. E sa ni su. Ko ma da be ni pe e ri nkan kan se. E je ran lo. Oh, wow. Mo wa mura gidi gan ni kabesi o.
Pàṣẹ fún wa kí gbogbo ire kó padà sínú ìlú Ìgẹran lóró yìí. Àṣẹ o. Pàṣẹ káwọn aláboyún wa kí wọ́n mọ bí wẹ́rẹ́. Àṣẹ o. Gbogbo àwọn tí wọ́n de oyún wọn nípò fún wọn nítura. Àṣẹ o. Alágẹ̀mọ̀ṣú, gbogbo ire òkèèrè bá wa mú wá sínú ìlú wa. Àṣẹ o. Pàṣẹ fún wa kó kòkòkò wá ó kú lọ. Àṣẹ o. Kọ̀ wá tù wá lára o, jáde sí a, kó o ṣúre tọdún ìfọ́ a. Alágẹ̀mọ̀jú o. Àwọn bàbá wa ló kò dáwà náà tó wùdó ni. Alágẹ̀mọ̀ṣú o. Bàbá o. O ṣeun. Kábíyèsí. Ẹ̀wá. Irú èèmọ̀ wo rèé? Wọ́n dàbí nǹkan. Èèmọ̀ wo rèé? N ò rí irú èyí rí. Ọ̀túndà. Olú èèmọ̀ wọ̀ ní o. Èèmọ̀ ti wọ̀ ní. Ó sì rẹ̀ pé kí o sì lẹ́yìn Jésù rẹ̀ yìí o. Kálukú forí jágbó lọ ni. Ẹni ẹ̀ orí yóò rí ilé inú gbólèmí náà gbádé yìí. Kálukú forí jágbó jẹ́ ọ̀dàn ni. Ẹnì kan kó o rí. Awókalẹ̀. Kábíyèsí. Kí ló ṣẹlẹ̀? Ṣé gbogbo nǹkan ètùtù ò pé ni? O kábíyèsí ó pé. Kò bàjẹ́ lórí olúgbọ́n. Kò bàjẹ́ láyé àrẹ̀sà.
alágbèmọ̀ sí òṣèlú èyí wọn a rí. Kábíyèsí kábíyèsí àjẹ́kí lánàá ọmọ kú lónìí. Àfàìmọ̀ kọ́ mọ̀jẹ̀ pé ń dọ́sẹ̀lẹ̀ yìí ọlọ́wọ́ ọ̀ṣọ́kòtún nú ara fún mi sí ọ̀ṣọ́kòtún. Kábíyèsí ara fún èmi náà sí ọ̀ṣọ́kòtún. Kọ́ mọ̀ lọ jẹ́ pé ọ̀ṣọ́kòtún ti gbọ́bọ̀ fún òòṣà. Kábíyèsí ẹ sì mọ̀ pé èèwọ̀ ni ká gbé ọ̀bọ sí di òòṣà alágẹmọ̀ sí. Ẹ gbọ́ náà o, kí ni tá a gbà lọ́wọ́ ọ̀ṣọ́kòtún tí fi ń ṣerú eléyìí fún wa gan? Ẹrì rẹjú ń gbọ̀ bá dojú mọ́mọ́ a mọ̀ ọdún fálẹ́rì. Ẹ gbọ́ kábíyèsí àtẹ̀yìn olóyè káyà bá ifá nígbóló ni o, nítorí pé ọ̀ṣọ́kòtún ọ̀gbọ́dọ̀ wàá sọ̀rọ̀ ẹ̀dùn òòṣà kúnlẹ̀bọ sí alọ́rùn. Àbọ̀rọ̀ mi ò yé yín tẹ́ ẹ bá gbàgbé òun lọ fún Ayéwùmí lójú o, òun ló sì ṣàdí ọmọ ìyálòde ní wèrè. Ọmọ balógun náà ò jẹ́ èèyàn mọ́, òun náà ló sì mú olórí kéké lọ tá a fi rí mọ́. Olórí àgbà náà lọ wà nínú oyún ọdún mẹ́sàn-án tí ò bí yí o. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ni kí ló dé gan-an, kí ló bẹ́ lára ara bíi ti àlò náà. Bàbá ẹ ṣe já farapamọ́ sáàfin, kí ni òfin mọ́? Pẹ̀lú gbogbo wàhálà tó bá wa lóru yìí, ń bọ́ la fẹ́ máa wọ̀ lọ ní ìsìn yìí, bí wàhálà kan bá ṣẹlẹ̀ lójú ọ̀nà, ẹni ta ni ká jẹ́? Nígbà tí òòṣà wa fi ṣubú lẹ́ẹ̀kan, ó sọ gbólóhùn kankan jáde lẹ́nu, mo wá rántí gbólóhùn ọ̀hún kò yé mi. Èmi ó sọ gbólóhùn kan lóòótọ́, àmọ́ gbogbo wàhálà tó ti bá wa wọ̀ jẹ́ rántí. Jésù ló ṣubú lulẹ̀ gbìn gbìn láàrin ìṣẹ́jú àyá ló pòórá. Èèmọ̀ àti kábíyèsí o, àtòsí o, àtàbọ̀rẹ̀ àtẹ̀mí gangan olóyè ọ̀tún. Igbó! Ẹ sáré. Kojúmọ́ rìbí kọ́. Ẹni ò ṣàyẹ̀ máa ń wọlé oṣù. Etí mi méjèèjì mi gan. Kojú bàbá mọ́. Bàbá. Àá bàbá níbo yá máa lọ. Ẹ lálákẹ̀ mọ̀ ṣú. Ó ṣubú lulẹ̀ gbí. Jésù Olúwa. Kò tí ò ṣẹlẹ̀ rí. Kò ṣẹlẹ̀ ìyẹ̀rọ lóró. Mo túbọ̀ sí pé gbà wá. Wọ́n gbàdúrà báyìí. Èyí tó tún ju ilé yìí lọ. Kí àwọn èèyàn ikọ́ lè mọ̀ wípé ìwọ ni kọ́ ni Olúwa. Lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ládùúrú gbogbo tó ń ṣẹlẹ̀ lábúlé yìí. Ẹ tó wáá fẹ́ dọ́gbọ́n lé mi kúrò lórí ìtẹ́. Ta ni ọ́? Ńbo lo ti wá? Èmi ni tí ń jẹ̀mí ọba ọba olúwa ọmọlúwa ẹni ìṣáájú àtẹni ìgbẹ́yìn àdùnúlà alágbára ńlá ọlọ́wọ́ gbọgbọ́rọ̀ tí ń yọmọ rẹ̀ nínú ọ̀fọ̀ ẹ̀rù jẹjẹ létí òkun ọba tó ti wà káyé tó wà ọba tó sì rí pé gbàtàlú ìlú símọ́. Òtútù mú mi òtútù mú mi. Nítorí ìṣòro rẹ ni mo ṣe wá o. Ọba àwọn ọba, mo níṣòro lóòótọ́. Ọ̀nà tí wọ́n gbà yọ nínú rẹ̀ ni n ò mọ̀. Mo níṣòro. Ọkùnrin kan ló ń tì mí.
Oba wa ti mo kunrin na. Isoro re ba tan o. Oba awon ba. E ta ni okunrin na. Omo oba ni. Oun nikan ni omo ti oba yin ni. Eni rere ni. Ko dese kan. Amo lojo kan ni won ba mu. Won de lati egun. Won na ni bilala. Won wa tuto si lara. Baba n ba ri won wa pa. Kilode? Kilo se fun? Ìyàlẹ́nu náà ni kí àlàáfíà kó lè jọba láàrin àwọn ọmọ ènìyàn. Àmọ́ ní ọjọ́ kẹta tí wọ́n pa yìí, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Ó jíǹde kúrò ní òkú. Ọkùnrin tí mo wá sọ yìí, òun nìkan ló lè tán ìṣòro dẹ́ran lọ́rọ́. Ọba àwọn ọba ẹ dákun kí ló kọ ọkùnrin náà. Jésù. Jákun ọ̀rọ̀ ó dì kalẹ̀ ni ó ti ń sú mi bọ̀ báyìí ẹni àmọ̀ tẹ̀yìn àmọ̀ wá káàkiri làwá wá tààrí láì sọ méje kó lu ọmọ dun mọ já lámbá kí ìgboro báyìí ẹwọ ó sú mi o ẹmí rí o. Sori bẹ ti se wa nu ile tẹnikan kan o mo pe wa nbi ni lo ti da te ba ile duro sinu ile te jade o se nti o mo pe wa nbi anfani ta ni ni wi pe ile mi o jina die saarin abule je kan mo pe wa nbi ati pe mo ti e ti so fun won laafin mo ni lojo te wa mo le ti e duro rara awa jo. Bíbélì ni ìwọ kò gbọdọ̀ pààrọ̀. Bíbélì náà ló mọ̀ ló sọ pé ọmọ ọ̀dọ̀ náà mọ̀ fi ọgbọ́n sí. Èmi náà mo kọ́ ìwọ̀n. Ìlú ṣe oúnjẹ. Olú. Jésù náà mo gbà. Táyé mi sì fi láyọ̀ báyìí. Tí gbogbo nǹkan mi ń gún régé. Ti gbogbo ìdáwọ́lé mi tó ń yọrí sáyọ. Kódà oko kòkó mi ṣe ló ń gbòòrò sí rè. Ìbá wù mí kí gbogbo olóyè láàfin káwọn náà nírú ayọ̀ tí mo ní kí gbogbo wa jọ máa jọ́sìn Jésù. Ṣùgbọ́n ẹ̀rù ń bà mí gbogbo rògbòdìyàn tó wà láàrin ìlú yìí. Mo fẹ́ bí n bá tiẹ̀ ṣe kankan mo fẹ́ kó rọlẹ̀ díẹ̀. Bàbá Ọ̀tún ṣe rí àsìkò tí Ọlọ́run fẹ́ ka jáde nínú ilé yìí láti lọ wàásù tí àsìkò yẹn bá dé mo bá lè fi ìṣẹ́jú kan dúró. Bẹ́ẹ̀ ni tiẹ̀ ń rí.
Eyin fa fun ke so fun mi pe o si tun gba awe. Je o. Ibi ile lo so fun wa pe eyin o le ri nkan wo yi gba. Lai si opolopo awe ati adura. Je. Lo ti gbo. Oluwa asituwa Jesu wa lo. E wa Jesu. Olorun awon yin ri o. Sogbo ni ko sentin je Jesu niran ti wa oran ni oran ni o ah e ba nwa bode ka bi si ni e ba nwa gbogbo odi ni oba yoku mo ti lo ba mi e ku kale kabo o si lawon meni tin je Jesu idile yin ni idile to keyin ti won wa ba ni isin e dakun e ba nwa o nigbo ku se pe ka bi si fe da olola ni e gba mi nitori olohun se bi n ba wa meni tin je Jesu se wa paro fun oni Ẹ dákun, ìwọ́lá ògùn ọ̀fẹ́ dákun jésù ọ̀hún. Bàbá mi, o mọ̀ lè jẹ́ ọ̀nà àti làwà rẹ̀, ẹ má jágún ìyálé wa fún ológun jẹ. Gbẹ́nu ọlọ́wọ́ lójú kòkòrò, ìyá rẹ̀ ló ti jọ. Adékanbí ni mo sọ ìsàn Jésù, kò wá Jésù rẹ̀ síwájú. Bàbá o, òun ni, òun kọ́ o, níwọ̀n ọgbà tó ti fẹnu ara rẹ̀ sọ wípé òun ni Jésù. Yóò tẹ̀lé mi láàfin ni o, ẹ fẹ́ kí iṣẹ́ ó bọ́ lọ́wọ́ mi ni. Ebi ni pamọ́ náà mọ́ náà kú, ebi òpó olúwa rẹ̀ kú ni, yóò tẹ̀lé mi. Wo Adékanbí. Ẹni tí wọ́n pe Jésù ọ̀hún ní ń fa gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa yo. Tí ọwọ́ bá ti tẹ̀ pípa ni wọ́n pa o. Bọ́ sí mi jẹ́. Báwo Jésù. Ọmọ mi ṣe Jésù. Mo ní kó bọ̀ sí ṣe Jésù. Yóò tẹ̀lé mi láàfin. Adé ṣe Jésù. Yóò tẹ̀lé mi láàfin ọdún kankan. Adékanbí ni wọ́n wá láàfin àbí Jésù. Ṣé mi wà ní Jésù? Bọ́ sí ọmọ mi ṣe Jésù. Emi kan ni Jesu. Ẹ mọ̀ bí tí Jésù wà. Ọgbọ́dọ̀ paláriwo. Ọwá. Bára ṣe o. Awókalẹ̀. Awukale osu mi o adikiri didi o gbogbo ọrun ese bayi den ro se sarodan la wa ka ki gbogbo bi te ti je oba ni ilu oniroro yi gbogbo e lati ye po a mo ko agbo oruko ti je Jesu yi e agbo nkan e je ye se wahala ka ki e wu gbogbo ti je fo are fo lowa ifa ti so mi ti je Jesu wa fini Ẹ jọ̀ọ́ wọ́n gbọ́dọ̀ padà wá àfin. Ẹ fi ilẹ̀ ṣèbó ni wọ́n ránṣẹ́ látàá. Ẹ ṣe ẹ̀ẹ́bùkú rẹ̀ ni àwọn sọ̀rọ̀ fẹ́ máa ta wá lẹ́nu. Àfínà lọ́wọ́ sáàfin. Àti ilé ni. Kò dáhùn. Àti ó burú. Àti ilé ni sẹ́. Ẹ fi ilẹ̀. Ọwọ́ mi ọtí ọ̀. Ó ti ẹ̀ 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 máa gbọ́dọ̀ tán. Ṣé ẹ̀rí Jésù? Ṣé ti ní? Ó.
balogun eh o ti rin bo ni so ti re so won wa ta ni mo da mo ti mo won wa ti mo mo e bi jesus la won wa kaakiri mo ti rin mi ti fe o ti fe gbe na pa mo o le ri ah bo lo mo soro bi eni to je pe eh to ri re o pe ah bo ri re o ba pe ko pe na nu bo ri re ba pe lo to o mo soru oro ba won pe o ri ti e gan o pe ori ti e na o pe eh be mo so fun so un ti mo be so fun yin wa so mo e ti ri awa di buro ebi atawo kale ti buro jesus mi o wa awo kale wanda ah o ti pada lo ede so mo pe aro mo re kan ya kini tin se omo re o ton ti dis ah ah abi amo mo wa be lo fun kabiyesi labo pe awa ti buro jesus o nla wa lo ati wa ati buro jesus bayi mo lo ti ri ta wa re so fun kabiyesi lokan so ti mo bi ta ti ri ebi gbogbo ana lajo ri o ya ni o nbe ko si fi suru gbo alaye se mi eh ki lori pe o ti amuraju emi gan ti mo gburo jesus lo eh nte ba gbo emi na ti gbo mo ti a le mo so loju e mo eh o to emi gan ki mo gbo awo kale lo gbo o ati a na fun mi o ti na nbe iwo lo amura kankan kan si bi oloju kan se nawo ase won na ko ti e ri ase ohun fi orun obe je ba ni wa re fi han mi ni o wa ni so loju e eh wa ni so nkan to ni ba da fin mo o to be meta le o to be so jo la fi so le o ku gbe ah ri ngba te yin ri un eyin e pe mi pe a ri o abi o wa gba mi lowo mo ti e pe n bo su de abi kini e pe yi eh eh won ti e o ni kabiyesi so pe bo ba ri jesus o gboro pa pada wa saafin e bo si wa jesus ti e loto emi to awo kale si lo o tele mo wi na mo sawo tin wo le bi debo o gbodo wa jesus ti e lo bi o ba wa lo ni loju nja bori tun ki bo si pada se nkan mo do da ki mo o ji se ye o da ko ti alo ja mo sa lo mo sa ta lo afun e ti wo na ba ri o wa re ro kinele kukuru kini ori kini ori e si o alaro oba toto bi aro oba ere bi osu alaro ti jororo matekun ti foro irogun gboro lowo oloro oloro ati kigbe oro gabi esi o se oran ti pe mo ti so fun wa wi pe emi kini yi o ni fenu kan kankan titi ti won fi oju kan jesus agola kabiyesi o ah kabiyesi o awo re ati ri jesus eh ati ri e ti ri jesus ati ri won la wo ri kabiyesi won la wo kokoro ti nje fo idi efo lo wa kokoro ti nje fo idi efo lo wa abi ti bo mode soro abo di gbadan ba ye ato ri ko to dawo gbogbo idile berin tin joba ni deran loro mo ti lo idile oye gbe mi idile aderele idile aje ni fuja ati idile adeokun won si lawon meni tin je jesus mo ri wi pe idile adeoti ni jesus on wa Adeoti tin mo ro po larun opolo awon opolo awo kale lo difa ko da o so fun emi pe ntifa so to yo loju opa ni pe omo oba ori ade oni jesu ah otere o oteko omo awo kale e ba wo gbe mi ni je abi le ko wo mi e ba wo gbe mi lo mo awo kale je ben wa ti mo pe ngbe mi ben ni afi ka tun fi we kan iru emi nisin adigbon latubosun ni mo so mo mi ami a ma pe ni bosun lasan ami a ma pe ni olatubosun ben ami a si ma pe ni ola se ke dawun yo amada ah ngba ko ko ta wa so njo kejo ni eh kabiyesi o si jerun ba ma wo e balogun bo o ti soro to okuro to ebi lati nwo lo mo temi je abi be ko bo ba wo awon egbe re won a pe ni ti nwo bo ba si tun wu won gba mi won a pe ni lati yo je won yo ja eni o ba si wu a pe lape kan le ti nwo ah yo
Eh kabiyesi e dakun mo fe bere igbolo nkankan lo yin eh bi eteyin le so fun anjo ni wi pe ni elala ninu ala yin ohun ti won ba gbagbe eyin le ni omo oba ni Jesu afikun yin do na lohun wa ni wi pe ni Jesu ohun baba re okan soso lo bi omo oba si ni abi be ko kabiyesi edakun omo melo ni ori adebi okan soso ajanaku ti mi gbo kije kije kilo ko mo ohun ibi ojo ti mo bi olomo nlaje wole to mi wa ni me so mo ni ajesun kan mi ajesun kan mi eh bi won ba gbagbe omo mi a ma pe ni kan mi lasan ben dodo lo a ma je mi a ma pe ni ajesun kan mi ben abi be ko mi a ti ma pe ni jesun kan mi nko jesun kan mi gan le mi ma npe otan yo da fo o ori re oni buru bi ta wa bi la de o ti wa npe ni jesun kan mi ta npe ni a jesun kan mi ta npe ni a je se ta ba pe ni jesu si ojo ra won abe gbo bi eyin ilu moye eran ti o yi nla nwo be ki si oro ti nbe nle yi ami ropo atami yoku ni nbe nle soro mi ye yin Jesu kan mi lo o ti nbe nle ta ba yo kan mi eyin e ku o nbe ki lo ku o ku jesu atan jesu ara jesu ni be ara lo ati je jesu ati da mu po ha Ari Jesu. Kamogi titi emi o fi bo lara re kabiyesi otere o otere o iyalode se ri gbogbo rogbodiyan ton sele nu ilu yi otere lati nu afin ni o be ni se be ri balogun atoloye osi ti an mu obe ti an yo ti oruko a Jesu kan mi ti an kun ti an si ge ti an so di Jesu kabiyesi e funra ni o e mo wi pe ina ote ti abo kale da emi o je o yoju saafin kabiyesi o ramade kabiyesi a Jesu kan mi emi le n ke si ba mi ka Ki lo de ba mi? Dona. Bi on ba pe o ni a Jesu kan mi wa mo je. Be ni ba mi. Ton ba si pe o laje. Wa nda. Emi nu. Bi on ba wa pe o ni Jesu kan mi wa mo je. Iyen awon oloye. Oloye balogun. Olóyè ọ̀tún àti olóyè òsì wọ́n á máa pè mí ní Jésù kàn mí. Ọjọ́ tí bàbá tó bí ọlọ́mọ ìlàjẹ́ wọlé tọ̀tọ̀ wá. Ìlú kò ní sọmọ lá Jésù kàn mọ́ Jésù kàn mí. Ṣé wọ́n ní Jésù tí wọ́n ń wá? Dára o bá mi. Dára o.
Strangers who have come to steal their traditional religion. Kayolu, kai kai mun shuru. Ah! Ko wata la ba jin magana yayi ma magana. Zambujan, are we going to wait here? Wait here for wisdom or let's go and preach to them? Yes. Let's go and preach to them. Let's go and show them who the real Jesus is. We need wisdom. We need wisdom to approach them. Ado, go. Baba. Hey, she is in. No one wants to talk to me. Aso. Fafun Ketina. Fafun Ketina. Okay. Ashi. Bawari. Bawari. Okay. Let us go. Wisdom we need. We need divine wisdom. You and I have the Holy Spirit. And that's all we need. We should go to them. Acts of the Apostles, chapter 6, verse 10. Acts 6, verse 3. So, brothers, search out for yourselves seven certified men from among you, full of spirit and wisdom, that ye may appoint them over this necessary business. Okay, Jacob. We are seven in number. We need the Holy Spirit and we need wisdom. Okay? Abi ti mi kan mi ni. Agbo awo. E ti re oton o. Kabiyesi fa akiko ri. Olomo hun ki je Jesu. Ko ma ba apo mo re abi. Emi ti mo. Mo ti mo pohun ti o gbeyin re ni. Nigba to isa lage mo so pariwo Jesu lojo si. Ojo kabiyesi loju. Come on, we pe afi ta ba kan a Jesu ko mi ma gbelebo a si ti ko agbelebo ta ko mo o n be ni ta ka kabiyesi o le o yin o do ro do lu kabiyesi ka le pele ori ki wa ta pele se o je n to ya ni lenu ngba ti a ri alagogo ba lowuro yi to so wi pe a Jesu ko mi o ni je pe pa mo leyin igba ti awon alale ti fi ase si pe pe pa ni ka pa lo le mu ori alaga mo si pada wa si arin iluwa opolopo wa si ti da aso odun alagamo su kabiyesi to wa je wi pe pipa la ma pa Jesu pon mi ki o de mu alafia ijoba ni are ilu pipa la ma pa o be ni abi beko be ni eyin odo kabiyesi mo ki yin inu mi dun pe
alaafia ilu yin ben kabi oda be ama se ri ododo ni pe enikan je jesu looto ni enikan je jesu ama bi afoju si oro gba be lo ewo loru ama eni tin je jesu fun ara re o de yin to kini o so mi do kabiyesi enu onikan lati gbopon eyin awo kan fe wa ri yin o se rawo awo ile mi ti mi o ye kin ti so fun yin saju odo oni sugbon kabiyesi won ni olooto oru oun na ni kan gbogbo ilu kole koya ti balogun atoloye o si nlu emi kini idake ni se ri awon awo ti mo nso yi njo won fese telu yi ile mi kini ni akoko wo kabiyesi lati gba won ti wonu ile mi ni gbogbo idawole mi ti lo ti yori sayo kabiyesi se ri awon awo yi ti n ba mu won wa kabiyesi gbogbo wahala ti lasigbo onu ilu yi yo mo role o kabiyesi se lo mu won wa láti bó la àwọn awo yìí ti wá. Kábíyèsí, àwọn awo yìí wọ́n tún ní kí n sọ fún yín wípé kẹ ẹ mọ̀ bá Jésù kàn mí o. Ẹ mọ̀ pọ̀ mọ́ yín o. Kábíyèsí, wọ́n ní tẹ́ ẹ bá ilé pa Jésù kàn ẹ kàn pa lásán ni. Kábíyèsí kẹ tún wá rántí o, ẹ̀jẹ̀ aláìsẹ̀. Ẹjẹ́ ni ọkọ Kábíyèsí bọ̀. Ẹni tó yóò kó sí èdè kọ̀kọ̀ káàbọ̀ ọ́ ni yóò máa gbé abẹ́ òjì olódù márè. Òun ni ààbò àti ó dé mi ọ́. Ọlọ́run mi ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Nítòótọ́ mú gbà mí ní ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ. Àti nínú àjàkẹ́lẹ́ àrùn kúrò. Ọmọ ìgbàlagé àdínú. Ẹbí máa lò lórí àwo tiwa. Ẹbí máa lò lórí àwo tiwa o. Ẹbí máa lò lórí àwo tiwa. Jésù ọkọ ìyọ́, ẹ̀bí máa lò lórí àwo tiwa. Ọlẹ́ ń wá Jésù lábúlé yìí. Wọ́n sì pé ẹni ọmọ yín ni àjésù kan mí tí ń jẹ́ Jésù pé wàá fẹ́ pa. Kábíyèsí. Bẹ́ẹ̀ bá pa á. Kábíyèsí. Ẹ kò pa lásán ni. Ṣé rí Jésù ti wá níbi ẹgbẹ̀rún ọdún méjì sẹ́yìn. Ó kú. Ó sì tún jí ìdè inú òkú lẹ́yìn ìjọ mẹ́ta. Lóòótọ́ ni o, lóòótọ́ ni o. Ewu ọba àwọn ọba sọ bẹ́ẹ̀ fún mi. Ó ní wọ́n pa á. Ó ní níjọ́ kẹta sí ìgbà tí wọ́n sì pa yìí. Ó ló jíǹde kúrò lóòótọ́. Ohun tí ọba àwọn ọba wa sọ fún lójú àláàmú ni pé kẹ ẹ bá Jésù yìí kí àlàáfíà lè bá àjọba nítẹ̀rùn lówó kábíyèsí. Ẹ̀rì bá ń ké sí i, ẹ lọ ń pè wá. Káyà tètè kéde rẹ̀ fún gbogbo àwọn ará abúlé ìdẹ́ran lóró. Àgbà. Kábíyèsí. Ó wà níbí. Gbà tó sọ̀rọ̀ ló wà. Ṣé
ọkan nínú ẹ̀yà awo ni ara kàbíyèsí ó wà ní ohun ìwà àbáwọ̀ rí ẹbọra ni àbí ewé kàbíyèsí jésù dáhùn wí òun ju ẹbọra lọ ó tún ju ewé lọ kàbíyèsí ẹ̀ẹ́dọ́ náà ọ̀rọ̀ yìí yọ̀ mí yé mi mọ́ àmọ́ ẹ ti sọ pé ọmọ mi a jésù kàn mí kọ́ ni jésù ìròyìn ayọ̀ lélẹ́yìn kábíyèsí ṣe jésù sí mò ń wí ó ní agbára lọ́pọ̀lọpọ̀ ṣe ń gbọ́ mi kábíyèsí agbára tí ń lajú afọ́jú agbára tí ń jí ò dìde kábíyèsí jẹ́ ìsọ̀kan fún yìí tẹ́lẹ̀ nìkan wà ní jẹ́ lásàárò kábíyèsí nígbà tí jésù yìí débi tí lásàárò kú sí ó bèrè ọmọ ni ó ní níbo ni ẹgbẹ́ tẹ́ ẹ sí wọ́n sì ibi tí wọ́n tẹ́ lásàárò sí jésù bá débi ọba ní lásàárò jáde wá lásàárò bá jí kábíyèsí abàmì ẹ̀dánù níbo ló ti rí lu agbára bẹ́ẹ̀ olódùmarè ni olódùmarè ló fún un ní ìlú agbára bẹ́ẹ̀ kábíyèsí bẹ́ẹ̀ bá darapọ̀ mọ́ ẹgbẹ́ awo ti wá ẹ̀yin náà tó ní ìlú agbára bẹ́ẹ̀ kábíyèsí láti máa jí òkú dìde bẹ́ẹ̀ ni bí ìgbàgbọ́ yín bá le digbí ẹ wò fún òkú náà pé kí o lè ní ọkọ jésù òun náà sì jí kábíyèsí ẹdún náà orúkọ yìí ó sì ń bàbáde bàbáde o jésù bọ́ gbọ́dọ̀ kábíyèsí. Orúkọ yìí ni alágẹ̀mọ̀ṣú pariwo orúkọ yìí ló pariwo níjọ náà àmọ́ òun ṣubú lulẹ̀ ni o. bẹ́ẹ̀ni kábíyèsí bẹ́ẹ̀ni ó máa ṣubú ni àwọn láti ṣubú ni kábíyèsí láti ṣubú ni láti ṣubú ni torí tí ẹ̀mí àìmọ́ kan bá gbọ́ orúkọ jésù yìí a ṣubú ni bí alágẹ̀mọ̀ṣú ṣe ṣubú ni kábíyèsí. Kábíyèsí ara àdìo àti àdìgún ti yá aṣọ àwo náà rèé. Ǹjẹ́ o lè dá àwọn awo náà mọ̀? Rárá kábíyèsí ohun tí mo kàn mọ́ ni pé méje ni wọ́n. Ẹ̀mí mọ́ lórí awo tiwa o. Ẹ̀mí mọ́ lórí awo tiwa. Jésù ọkọ ìjọ. Ẹ̀mí mímọ́ lórí awo tiwa. Ọmọ ìgbàlà kí a lè lò ó. Ọmọ ìgbàlà kí a lè lò ó. Ẹ̀mí mímọ́ lórí awo tiwa. Ẹ̀mí mímọ́ lórí awo tiwa. Adigun adio ọkan ni wọn sì ń lo ọ̀pá ẹwo èyí tí ń lo ọ̀pá nínú wọn àwọn ni kábíyèsí ẹwo lóru àná kan náà ni jésù yìí bẹ́nikẹ́ni bá tí wọ́n wà nínú èdè bóyá èdè ayé ni àbí èdè kan tó bá gbọ́ orúkọ jésù èdè náà sì tú. Kábíyèsí o Kábíyèsí o Kábíyèsí o ẹ̀yin mi o. Listen now, begin to speak in tongues. Gbogbo oyún jáde kúrò nínú olórí.
Oluo olori awo Jesu oro yi lemi na nso si wo na loni inde o se kuju se foju di lemi ire le pa Jesu omo Olorun ni kan lo se foju ani wo mo ri o mo ko se bi en pe un o ri o ni soju re ti mo fo nje lo o ti re ni bo la kan wa ngbe kan yo ku bo aba mi bi n ba mu won si bo ti be ni la na ko ni be ni inu afun to ti ku sile o pa kan na na ni ba won pada lo a bi gbagi ni pa ku te ba ku ko lese Olu! Olu! Jesus Christ!